Psalm 112. Orin Dáfídì orí kejìléláàádọ́fà. Ẹ máa yin Olúwa. Ìbùkún ni fún ẹni tí ó bẹ̀rù Olúwa, tí inú rẹ̀ dùn jọjọ sí òfin rẹ̀. Irú ọmọ rẹ̀ yóò lágbára ní ayé. Ìran ẹni dídúró ṣinṣin ni a ó bùkún fún. Ọlá àti ọrọ̀ wà ní ilé rẹ̀, òdodo rẹ̀ sì dúró láéláé. Fún ẹni dídúró ṣinṣin ni ìmọ́lẹ̀ mọ́ ní òkùnkùn. Ó lóore ọ̀fẹ́, ó sì kún fún àánú, ó sì ṣe olódodo. Ó dára fún ẹni tí ń ṣe oore, tí sì ń wí ni. Òun ó gbé ọ̀ràn rẹ̀ rò nínú ìdájọ́, nítorí tí a kì yóò ṣí nípò láéláé. Olódodo yóò wà ní ìrántí títí ayé, òun kì yóò bẹ̀rù ìyìn búburú. Ọkàn rẹ̀ ti mú ọ̀nà kan, ó gbẹ́kẹ̀lé Olúwa. Ọkàn rẹ̀ ti múlẹ̀, kì yóò bẹ̀rù, títí yóò fi rí ìfẹ́ rẹ̀ lórí àwọn ọ̀tá rẹ̀. Ó ti fún ká, ó ti fi fún àwọn aláìní. Òdodo rẹ̀ dúró láéláé. Ọlá ni a ó fi gbé ìwo rẹ̀ ga. Àwọn èèyàn búburú yóò rí, inú wọn yóò bàjẹ́, yóò pa eyín rẹ̀ kéké, yóò sì yọ́ dànù. Ìfẹ́ àwọn èèyàn búburú yóò ṣègbé. Àmín.